So ipe iregusu iregusu re ariwa ire ariwa omo je temi o ti ri be se baba tori bi se nwo yi ah omo ti dolowo ti dolola omo ti n ba eyan gidi jeun amọ n tin be nbe ni wi pe sori aya re yi aya re ni o mo dupe lowo re ni gba ku gba tori ori eye ni mogun ta ise lo po amọ n tin wa n be nbe ni wi pe looto la baba wa so pe obirin o ma wo amọ ke se ru yawo re yi okunrin ni obin bi okunrin ni nitori pe etutu ola ta se fun o lewo o lewo o lewo so yin iwo arabirin etutu ola ta se fun oko re o lewo ko ye nso loju re toro obirin o ma wo amọ iru iwo yi e so obirin mo ti dokun e baba ya bawo je se mo pe a ki soro bere loju omo kekere baba ti soro bere loju omo kekere lorun lorun ni o mo wo yan baba e mo je abawo je e mo je abase si je ngba ti o ye so loju mi e mo so loju mi e je nka fara fe yan toko mi ke je so aya mi ma se be duro je ko so ewo yi loju wa emi gan le fe gbagbe ko je wo lo ran mi leti ara o oko mi ni emi ni yawo re wo obin le mi abeyin to eyin okun meji eyin so nte ba so emi o jina si ahin gaga o ba ti se tan ko wa ba mi baba e se won aya re yo da fun o ami o obin ni biru re wo po e se won o ah obin lo birin yi o nbo alawo eti re melo meji bobi tori iwo to wa nbi kini o won nbi ba gbese si lo gbese si o awa leledu asefun oku egele kerin ta mu to wa leti lewu aya mi ola ti de awa la ni gbogbo re o so ke ngbo o gbo awon le ngbo alawo ko si nkan tin le se fun o mo le youtube mejeji nitori ti e ki ko le olowo ko fi se n to ba wo aya mi e wa gbo mi e baye ba ndaye koda baye o to daye mo iwo la aya mi titi aye n toju re o ni feyawo mi ni ni feyawo mi n toju re omo la o fi bi o e omo la o fi bi o a o kon fe to so wa po yi omo la o fi bi ibi alawo ni koko a se lo to lorun awon agba o ni olowo so gbogbo to ko si nkan ti mo fowo kan bayi towo mi o to ibi ekun e koko gbadun re po ba le mi eh ile wa mo wa bi e se o o ni wa so fun yin pe ojo mo tin lo ti ale jo yin to wa nye wo ti ale do se ipade da konko eh ti e ti pari ipade on na ah abi eh oni le lo koda yayi ni o sumo jo eh tori ipade bi re ko ti to e do se ipade lo eh be ni be ni o wa sore kan fun mi ba n wo baluwe ko mi toto eyan meji we ba n gbe si baluwe eyan meji bi bo sejo we papo ni e ba le jo mi ni be ni won ba ni o se no se o yo mo leyin yo mo leyin ko mi si baluwe oro yo mo leyin ajanti ele e be ni ale jo mi ni yo mo leyin yo mo leyin obirin de o de ni oro yo mo
ara to hun mi ni da ore mi mu iko oko da fe tamo akojo re e na gbe ti mo ni koko la to ro won o ti foju mi ke ye mo ko te se palapala sa o mo si wa lori adehun yen ogun oke owo ti won ni won fun o bo ba dirole wa ba nle o bu ko ala o I'm not sure. Baba Aduni lo ko mi. Aduni. Arewa, iwo nko. Baba Ajoke ni. Ajoke. Rasaki, awon mo irewa. Mo fe ro wo. E sanje, e sanje. E mi ma ja ire oku. E seun, awon Rasaki. Ayo da, oda, oda. E mu to wa ba mi sere. Ba nwo agbegbe wa. Ile igba fe to da. Eh, to se fi awon mejeji yi, to se fi pon kan la, ba mi wa, ba mi wa. Ada ore wa lawo. Ah, olowo oni koko ni won se. Eh, ko de siru re meji nile yi. E to sipo olowo, olowo oni koko to nje ko selegbe agbere ninu le yi. Kini ka wa ti gbo pe alawo oni koko o wa lo sile igba fe pelu awon omo obirin nibi ti awon apati alapati won nise lowo yen gba awon omo obirin lo mo ni ma ti oju oni kamesan kani iyawo mi Perosola nbe lode alawo se bi won la de ori Perosola iwo ni ade ninu ile ohun ti ba lele ba si so ohun la beje o kere o ri mi wu o wa pelu mi ti gbe ti gbe ore wa alawo ore wa alawo olowo mi koko ore wa alawo e jalo funi ma si regun ore wa alawo e jalo ore wa alawo o seyan leyin owo to ti fun mi sapo o tun ni bo n ba se to pelu awon omo ti mo ko wa owo tun fun mi lopolopo owo ah alawo se bebe e bi boni se ke mi pada sile ni abi ki je pada sile aduni duni ajoke mi lowo koko mi o e se ah mo gbadun ire te se nu lele eko e e bara yin bale o ero bodo inu le mi lewa obirin yi da Perosola e ma nka mi lohun ni te ni mo nkan ti mo ri ti mo bi fe ti so fun ojo le lo yo pada lo ni Perosola o ba le mi oju re o fo e ka bo ba le mi ti de na mi adun ade nko palapala pele alawo sai lo sin se alawo sai lo nse yi eh ugure de da to nfoju mi ri so ti e ri awon didirin meji to nre ri legbe re hun iri ti won ba wi to lawon ko lo wa kenu bo owo lo ba won alawo oju kini ana o mu yon koko wa nu le yi o emi mo ko mi fe yin mejeji te fi we ori yawo mi na le sun si in si se nkeke si alawo nko to won se yi o da o a jo so ba yi o je gbenu re de deke enu re so ta nlowo ninu ro yin ara to ba hun mi mo le da o e bi te se wa eyan bo e bi o ma pa yin bi o pa wa o ah e so gbo wole dana awon oya laya e ebi npa won iyan eh o la pa yin o la pa gbe kori ko se e ran igbe pelu efo elemi mesan yo da fe so ti gbo wole nisin ko gbonje wa alawo ki na dana wa fa awon alejo re to go wa nu ile mi awon ale re beni ise ki lo gba ehe yo pada lo ni wo nu ile ko bo alawo o wa yo bo te wa ye alawo yo mo leyin oro yi yo mo leyin ajanti ele yo mo leyin
oro yi omo leyin ajanti ele je ti mo se nle bi pe ke da to ko bi o ti ko hopo bi ke da to ko bi o jo je asale ni mo se nle fu ah alao mo se o o si di to ko la se Tele ya yoni mo emi foko mi le wo je olohun ni je emi foko mi le wo je o alao ebi mo so fun won pe ogboro jomi je oju yawo re perosola ajo lo fi omi je oju re dano fun mi je nje ni arabirin no mi oju renu o atun se si wa o se baba ibi ababagungi ibe la ba sokale o ebo to gbe lojo kini ana taye re fi da ohun na lo tun gbe o amele iwa yato o yato tun be nbe ni wi pe o se se ko je pe nkan omo birin re to fi nbimo ohun la won ru mo le o gba o mo bimo mo o bo ba si ti le se aye re ti da pada baba yo se ah ya ri pero sola mi eh obin bi iya mi ni oni fe mi po yo se ah pero sola ma nse nse ayari nse baba eni ibi agbagungi na ba so be pe iru ebo la ti mo gbejo kini ana na ni pada ti omo odo agba amele ile di o le gba nkan mo obirin mi abi ki ti eku o le ku ah omo tojo ni kola ku nibo iku ke amo nkan omo kunbirin mi o lo si o lo in ba gbe amo e je ka koko awon kan na ka pe yo ni koko ti mo ngbe kakiri ko wa ba gbe bo ka pe aduni ko ba gbe bo ka pa joke kon ba gbe bo ti ma pa won leyin to ba lawon o le gbe
baba ebe ni na bi mo birin be ni amoke wa ni yewu eh olo ti ese amoke loruko re nje boya ko wa ba gbebo ani ti mo daruko baba wa ki ka o je se ti e be kini ba egbebo ki be egbebo ti ma be egbebo ki ko ki na baba mi lohun no di bonwe ebe ri ni ani ki ba gbebo egbo ki ki ba gbe